ان تي افا با وا سو اون نا ني بي انجي ماجيمو ني تيان با فا كا قران ابي تيان با فا شي اوان اسكار تيان ما نشي شي وا ماجيمو ني كيان ما موفو انو اي كي ايت ميجيجي اتي اوان اي كيان ما غبي سوكي كو ما غبي سيله شي ماجيمو ني esi sin ta fe so yi a ma gbo nisin iran ti olorun ba oba leke ola ninu awon ise to fin se kini to fin niye ju ninu ise ti muslimi se iwa ma ran ti olorun ba kiyan ma se sikiri fo olorun ba ko da mo lori enu nikan bi ko se pe ni eyan le se zikiri pelu okan eyan le se iran ti olorun ba pelu enu eyan de se iran ti olorun ba pelu kini gbogbo awon orikerike ara e iroyin se zikiri pelu okan ohun na ni kiyan ma se ranti olorun ba pelu okan ohun na ni be kini kiyan ma rori kiyan de ma ronu si awon ami olorun oba bakan na kiyan ma nife olorun oba ohun se ranti olorun ba pelu okan niyan kiyan de ma gbe olorun oba tobi ninu emi e kiyan de si ma se kini kiyan ma se ri lojo olorun oba kiyan ma dari emi e lojo olorun oba kiyan si ma beru e kiyan si ma gbe ara le olorun oba gbogbo awon nkan ta wi won inu okan ni o wa iyan se kini iyan se iranti olorun oba pelu okan ni ati to ba tu jogbon awon ise bayi ninu awon ise to se pe ni inu okan ni awon ise yen to je ise ti okan e wa ri ma ranti olorun oba pelu enu ohun na ni be kini kiyan ma wi lenu pelu gbogbo awon gbolohun to se pe ni o ma ma suyan mo lohun oba to ma ma sumo mo lohun oba awon zikiri to se pe ni o ma ma muyan sumo lohun oba yi to wa fi nga ju nu awon zikiri won yi ohun na ni kini gbolohun la ilaha illallah bakan na iyan le ma se iranti olohun oba pelu awon orikerike ara iyan le se zikiri fo lohun pelu I ma se kini pelu awon orikerike ara gbogbo ise tiyan ba tin se to se pe ni se ta nwi o nsun ni mo lohun o nje kiyan to sumo lohun si awon ise won yi iyan tin se kini iyan nse zikiri iyan nse iranti olohun oba pelu orikerike ara niyan gege bi kiyan dide duro lori irun abi kiyan ruku abi kiyan sujud abi kiyan jagun soju na to olohun oba abi kiyan se kini kiyan yan soka gbogbo awon eleyi ta wi iranti na ni iyan nse zikiri fun olohun oba ni e wa ri awon askar to se pe ni enu leyan fi nwi jade lenu enu leyan fi nwi gege bi kiyan ka quran abi kiyan se ma se subhanallah abi kiyan ma se alhamdulillah abi kiyan ma se la ilaha illallah abi awon askar ti yan se laaro ati ti yan se ni irole abi ti yan se ni role abi ti yan se lale abi ti yan askar ti yan se ti yan ba fe sun abi ti yan se ti yan ba fe wonu kini ti yan ba fe wonu toilet ati to ti yato se gbogbo awon askar ta wi won ita so pe yan se gbogbo awon askar won yi ko si tabi sugbon agbodo ma move enu wa ni ta ba ti fe se agbodo ma se kini awon ati etemeji ogbodo se kini ogbodo ma mu agbodo wi ni a le gba pe eyan ti so abo ti se askar yen aya fi to ba move awon atenu e ti o ba ti move awon atenu e to mi to nfi nwi ati gba pe o se kini awon askar yen to pe won bi imamu maliki won bi lere nipa en to se pe ni lori run on ka o fe ka fatia bo fe ka nkankan lori irun ko wa je kiyan ko wi kiyan kankan fi gbo ko mu gan fun re gan o gbo n to nwi ko move enu e ko move ete e imam malik wa nda won lohun ba pe eleyi ko n se kika nkan eleyi o ko ka nkankan in to yan ba fe ka nkan o lati se kini o lati move awon ati enu e ka ri pe ah o n ka ni so iru eyan ba yen to ti ohun gan o gbo en to wa legbe gan o gbo n to n ka so ko ka nkankan niyen won bi afa wa ibnu sheikh ibnu musaimin ko lon ba wa ke o ni won bi lere pe se oran eyan ni kiyan ma move enu e pelu quran to ba fe ka quran lori irun abi kiyan o ti to kiyan ma ka sokan kiyan ma wule move eni ko ma ka sokan sheikh ibnu musaimin wa n da won lohun ba wi pe rara o tulaasi ni ko si tabi sugbon kika nkan o gbodo je pelu enu ni a gbodo ma move enu ka won ma move kiti meji ma move bayi ohun la n pe ni kika nkan so ohun lati se kini ohun lati ma move enu e ko ma move awon e ati ete e to ba fe ka alukurani lori irun teyan ba ka teyan ti omo eniyan to ba ka pelu okan e to ka pelu okan e ninu irun to je pe ko move enu olohun ti n fokan ka iru eleyi ko ti ko gbe so kò gbé bákan náà dẹ ni gbogbo àwọn askar tó kù ta ti sọ àwọn askar ta sọ pa fẹ ma gbogbo ta ti sọ síwájú àwọn askar téèyàn bá jẹ pé wọn ní kéèyàn fẹnu wi ni àwọn askar wọnyí ọkàn èèyàn ò lè fọkàn ká
on lati se kini on lati fi enu to ba fokan ka to ye pe inu okan lo wa to kon fokan kuro lo ko gbe so fun di ile ko si tabi sugbon eniyan gbodo se kini o gbodo move enu e o gbodo move awon emeje awon ati eti emejeji to ba fe se kini to ba fe ka ike nkan lori won to pe kini oro lawon nkan won yi oro ni so ko de le ti oro olisilisi a le gba po soro aya fi ki eti e mejeji ati awon e ko se kini ko move.